God. Oh my God. Wow. Home sweet home. Yeah, my two reasons me check dancing. Man, I just feel like keep 2 weeks in quarter might come to an end at all. That's what I feel like. Everywhere still feels new, like weather. I want to go back. Because if you need that because I need you here. Just twice. Come on, you get used to that. Auntie Alejo. no, baby, please. Take it all. Over me, I want to go have a warm bath and sleep. And who says I am not tired, madam? Wo, hold on, pé ọwọ́ tó mú wá yìí sin ọwọ́ pé èmi àti ẹ àjọ máa pín iṣẹ́ nu lé yìí máa wò. You know you can't do that. Please, take all the bags. There. Okay. The keys. I knew you would come back. Is it not me? Madam, come this way. Àjọ máa fà lọ́wọ́ kọ̀ọ̀kan. Àjọ máa gbé mi. Babe, no. Why are you like this? How am I? Yeah, carry this for me. No problem now. Although I can feel it, I'm not going to be no error. You proper. Oh, you're so sweet. Okay, so. Bring them. Lawale ke mawe. Tiki wa lo mi. Lawale ke mawe. My friend, there's something. I need a kiss. You need a kiss? Carry. Stop it. Oh yeah, Joe. Oh yeah. Completely important. Oh, shit. Èmi náà ló máa kú ní abẹ́ ìsìn abẹ́ ṣe massage. Why are you like this? Àfi wo èdè tó yẹ kí n fi sọ massage ó ní ẹ̀yẹ́ máa ṣe ṣe massage. Okay. Yeah. The kiss. What does it feel like to wake up in the morning and see beautiful things like this? Babes? Hey. I'm off to work. You know, Fred, Bishop? No. Show me John Kutoloni. Besides, honeymoon is over. Right about now, I need that to face a share. No, babe. Come back here. At least take something. Not just come and me pay me Tojo. Okay. Oh, God. Oh no, baby, come on now. Take more. Oh, Jen, why would you want macaroni in lay? Jen, breakfast is very important. I know. Okay, bomb your party. Continue. What do you got about the rubber? Jack and show. Good show. Yes. No problem. Have to wait. Jack and show. That reminds me. If you pay for now. Ma should be okay. Master Professor Elo see shop will very resume pada. Semi dada. Ṣùgbọ́n, I'm not complaining. Sweetheart, I'm already but kò ṣe tẹ̀lé. Ṣó fẹ́ ká ọmọ yẹn jẹ gbá mi run.
Ṣé wọ́n jẹ gbárùn nígbà tí o sí around for 2 weeks? Ṣé wọ́n máa send the details of our account here ni? Jẹ́ kí n monitor wọn fún ara mi. Ìwọ ló mọ̀. Àdúrẹ́tì. I gotta go now, baby. Excuse me. What? Okay. My bad. Are you going to one? Oh, I knew you were going to ask. I knew. But it's okay. What's it for an extra? I'm out of here, baby. I still want more. Oh, maybe when I return. If only cash, you are. Shamakpe. ọ̀rẹ́ mi mo ti miss ẹ. How are you? Fine, mi nìyẹn o. Wọ́n ló kúkú fi wá sílẹ̀ dájà yìí lọ fún ọkọ ẹ̀. Ọmọdé nìyẹn. Ó ga. Obi marriage ṣe fit ọ̀rẹ́ mi o. God wẹ́n. Ó dé pẹ̀lú gbogbo kàrámọ́ ẹ̀ ni. Marriage ọjọ́ wo. Come on now. Ká má parọ́. Uncle Yemi ń try o. Wo bí skin ọ̀rẹ́ mi ṣe tàn. Black skin girl. Wo fi gbogbo yẹn lẹ̀, you're not looking bad ọ̀rẹ́ mi. How far now? Gist me. Mo mọ̀ pé gist máa pọ̀ rẹpẹtẹ ńlẹ̀. Ó yá, gist me. What's new? What's going on? Nothing is new, nothing. Oh, mean it. Gist me, jàre. Sí, kò sí nǹkan tó wà interesting jàre. Nothing interesting. Rachel. Kí ló ṣẹlẹ̀? Sing. You know you can talk to me. Kí ló ṣẹlẹ̀? Wọ́n tún ti ṣe bó ṣe máa ń ṣe ni. Ṣẹ́gun tún ti já mi jù sílẹ̀ báyìí. Are you serious? Ṣẹ́gun. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Kí ló ṣe fún? Ṣé bó mọ ọ̀rọ̀ àwọn ọkùnrin pé bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn tó bá ti yọ tójú wọn kúrò ń bẹ̀. Nǹkan tó tiẹ̀ wá dùn mí jù mo ní time tí mo waste pẹ̀lú bọ̀bọ̀ yẹn. I just wasted my time. Ó dùn mí gan. It's alright. Rachel, everything ma wà okay. Ṣùgbọ́n èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọkọ gidi, ọkọ tiẹ̀, ọkọ alálùbáríkà lọ́lọ́ máa pèsè fún ẹ láìpẹ́ láì jìnnà. Àmì o, kúyà tètè dé ni o. Máa dé má wọ̀rẹ̀. Oríṣiríṣi. Kí ló máa ń ṣe àwọn ọkùnrin yìí gan-an? Why? Nígbà tó rọmọ tó fine bíi tiẹ̀, precious jewel, ó kàn òwú kó sọnù. I don't get it. Èmi máa ti gbà kámú. Mo ti gbà kan lọ́rùn. Wow. Mo jẹ́ ká tiẹ̀ fi yẹn sílẹ̀. Kí ló wà nílé? Torí ebi ló lé mi dé bí mo ṣe wà yìí. Ebi ló lé ẹ dé. Madam, bọ́ sí kitchen. Kí ni? Ẹ máa gbà mí kẹ̀. Jọ́ṣọ́ ti gbà wípé àlejò ẹni mo jẹ́ ni. Rachel, ìwọ àlejò nínú ilé tèmi. Oh, serious. Àlejò ni mí o. Àlejò ni mí jọ. Ṣorí ebi ò tí ì pa ẹ́. Tẹ́bi bá ń pa ẹ́, ó máa dìde, ó máa bọ́ sí kitchen wá lọ sóúnjẹ. Oh, serious? Yes. And o ti fẹ́ lọ sí kitchen àbí? Ṣé tèmi mọ́? Mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀ náà. Ó bá ti ṣe kó wá jẹun bẹ́ẹ̀, ó tiẹ̀ tó bẹ́ẹ̀. Wo spaghetti ni kò ṣe o. Abeg. Mo ti miss ẹ ìwọ ọmọ yìí. Oh yeah, Ati moving finally. And it's such a good compound. Yeah, very good, yeah. Well, koi ọlọ́jẹ́ kí lè tú ọ lára ni. Another problem, yeah. Sure, take him. Hey. Hello.
Raymond. Olayemi. Nice to meet you. Yeah, same here. Any new neighbor? Actually. Temitope, my fiance. Nice meeting you. The pleasure is mine. So, I feel at home. Yeah, I of course, home, Lewa. Yes. In fact, me don't pay more bar or in your beating, be by already. At least you can show me around since I'm new around. Of course. Home, no, Lewa. Already. Yeah. Miss Temitope, nice to meet you once again. Yeah. Take care. Yeah. No more being a bunny. Okay. But the draw, very perfect job. To me, more was perfect. Until Basimo Bejo to me, Uncle Kile Yai, Auntie Kilo Shele. Báwo ni mo ṣe máa sanra lójú ayé tí picture mi náà tó wá máa sanra ó yẹ kẹ́ slim ẹ̀ down ni. Ṣé wọ́n ní bó bá ṣe jókòó ló ṣe máa bá rẹ̀ nínú picture kíni gbogbo eléyìí láì ṣe àwọn ọmọ tó máa ń edit kíní pẹ̀lú photoshop tó jẹ́ pé wọ́n máa gbé hips wọn jáde báyìí so ògiri àbí póòlù tán bá dúró sáré náà yẹn náà máa bá wọn dẹ̀gbẹ́ ẹ wo ṣé rí àwọn obìnrin wọn ti ní wàhálà jù even in relationships I'm telling you. Speaking of relationship. Níbo ni ẹ̀yin àti ìyàwó yín ti pàdé tí ìfẹ́ yín fi dàbí ẹni pé ṣe lẹ́jọ́ gbé wá látọ̀run? Ìfẹ́ yìí ládùn, ìfẹ́ yìí dá o, ìfẹ́ tó ládùn yíyó. Ẹ wò ìbéèrè lálẹ́ bèrè lọ́wọ́ mi o. Àmọ́ àti dìkan náà. Mo sí nǹkan tí abúdó máa fi pamọ́ fúnra wa. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Kó tó di pé èmi àti ìyàwó mi pàdé. Ó ní arábìnrin kan tí èmi àti ẹ̀ tí a jọ nífẹ̀ẹ́ ara wa dénúdénú. Kódà mo tiẹ̀ ti pinnu wípé òun ni màá fi ṣaya wípé àjọ máa wo ewu lórí àdẹjọ máa fi èrìgì jòbí àmọ́ bí a ṣe ń bá eré ìfẹ́ wa lọ nítorí pé àtìmọ́ra ó ti ṣe díẹ̀ àṣàdédé ló kàn dédé sọ fún mi lọ́sàn-án kan wípé òun fẹ́ gbé igi dínà ìrìn àjò ìfẹ́ wa. Kẹ́lẹ́ máa wọ̀ èmi kọ́ ni mo ṣẹ̀ o òun gangan ló ṣẹ̀ mí ẹ̀ṣẹ̀ tó dẹ̀ ṣẹ̀ ni wípé mo ká ọkùnrin mi mọ́ lórí mi ò fẹ́ kí ẹ dá lẹ́bi nítorí pé ọkàn mi sọ fún mi pé kò fi taratara ṣe ẹjọ́ ẹ̀ ó lè jẹ́ pé kò ṣojú lásán àmọ́ ó wá bẹ̀ mí nígbà tó dẹ̀ bẹ̀ mí mo bẹ̀bẹ̀ kò pẹ́ kò jìnnà sígbà tí mo gbá ẹ̀bẹ̀ yìí ló kàn déédéé wá bá mi lónìí in her own word she said Olayemi you're too good for me wow so nítorí ìdí èyí òun fẹ́ hurt me pé kí a gbégi lé ìrìn àjò ìfẹ́ wa. Kò rọrùn fún mi lásìkò yìí. Àmọ́ ẹ má jẹ́ kí n bọ̀ yín pẹ̀lú emotional trauma mi. Well, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé ènìyàn kì í mọyì nǹkan tó ní until tó bá tó pàdánù.
I'm sure that by now, ọmọbìnrin yẹn ti máa mọyì nǹkan tí ó pàdánù. Because to me, you're such a perfect gentleman for your woman. That's such a loud compliment. Thank you. Well, I am very thankful to God for your fiancée to me. Because aside the fact that she is a beauty to behold, she is also a virtuous lady. Kò sí nǹkan tí mò ń wá lára ọmọbìnrin tí ò pé sára. Ṣé ti wà pẹ̀lẹ́ ni? Ṣé ti tẹríba ni? Sùúrù àbí ọgbọ́n inú? She is a blessing to me. I'm happy for you. Cheers. Thank you. Cheers to a perfect relationship. Cheers to a happy life. Cheers to all the beautiful things of life, including women, because they complete us. Yes. Cheers. Cheers. So, Next bottle of me. Barman! Drink up, drink up, drink up. I'ma drink my heart out. I thought we got to one the last time. No, we don't get to one last time. Your phone on. We are not taking it. Okay. No. It's simple now. No. Sugar. No, I don't want sugar. Just one. Yeah. Just one. One. Okay. Thank you. So, what does you want? Okay. So, I think. Mo find you on a picture. Yes. Anyways, àgbà máa ń gbà náà iná ṣá. So even tí wàá tẹ̀lé pé mo find you lọ, mo máa ní láti gbà pé o find you lọ. Come on, o mọ̀ pé mo find you lọ for real. Ní real life àbí nínú photo? Ní real life àti nínú photo. Anyways, I would let go. I mean, even if it takes me a line just to make you smile. Hey, come on. Aww. Thank you, but you know it's true. No worries, like I said, you know. Anyways, I'm lucky to have you. Same here. And I can still tell you, my mama born me well. And my papa born me well. Boy, and you're beautiful too. Excuse me, let me take this call. Hello? Okay. Rachel? Rachel? Are you okay? Kí ló ṣẹlẹ̀? Where are you? Ibo gangan ló wà báyìí? Say, calm down. It's alright. I'll be on my way. Alright. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọ̀rẹ́? Rachel ni ó need help. Who was stranded? Níbo ni? I don't know. Go explain for me, but all of my send address me so. No. I need the car keys. Let me just go get her. Calm down. Sure, what I need. I'm not going to allow you risk your life doing that. Don't worry for you. I'll do this. I'll go pick your friend.
No, babe. I'll just go there. Address here, no sending. She's very close by. Let me just go now. Okay. In that case, I would not risk letting my wife go out this late. I am the man. Don't matter attack anybody. Just can't attack me. Alright? Let's go together. I will not let you risk that. All of my Jakai, don't have to attack anybody. I'm the man, okay? Don't drop khaki, I think you should be. And let me send you a number. Abo mamu phone mi lọ ni.